àṣẹ o àṣẹ o àròlé ni wá o àṣẹ o táǹtàṣù ìta bàbá wa kú bàbá yìí. àwọn àìsètì ẹ̀fọ́ lónìí wá ṣe ti àná. àṣẹ o tó dá gbogbo tá a bá ti tọwọ́ lé jọmọ ṣe nígbà bá kọ ẹ bá wa kọ lórí obì níbẹ̀ kú obì níbàrún obì níbọn aráyà gbogbo ìpè ìta obì náà là fún yín lónìí. àṣẹ o ẹ má jọ yẹ ẹlẹ́fún wa. àṣẹ o ó yá. ẹ bá ga. yẹ ẹlẹ́fún wa o má jẹ wọn fi kíní ìbí wa o. ọyàn àkọsí ọ̀dọ́ ìgbà rẹ o. Báṣẹ. Àyọ̀ká ọ̀dọ́ ọmọ pàlà olùkọ́lé tó tẹ́ mọ́ lórí ìjọba mi fàdàlà dé ìlú ọ̀dọ́ ṣe tó ti múlẹ̀ kó wúlò gbogbo tí wọ́n múlẹ̀ ọ̀nà sórí lọ. Ìbá yín o. Obì wárẹ̀ obì níbẹ̀ kó obì níbàrò obì níbọ̀ máa ráyè abojú pété kẹ́ bá wa bẹ́ fún kẹ́ bá wa bá wa. Àjogún burúkú kẹ́ bá wa bẹ́ o. Fún mi ní àbá. Ìwà gún ìwà kò ìwà wọ ọ̀bàjẹ́. Kò sì sọ ìwà yìí ìrédé fún wa ọ̀kan. Gbogbo tá a wá sọ pátá lọ́kọ̀ ká fọkànbalẹ̀. Àkíkà àjòjòjò yọ̀rọ̀ àlọ́. Àmọ̀rẹ́ o. Wígbẹ̀rẹ̀ àṣẹgbẹ̀rẹ̀ mọ́ wígbẹ̀rẹ̀ àṣìṣẹ́gbẹ̀rẹ̀. Èyí orí fọ́gbà lọ́gbà ágbá. Èyí orí fọ́gbìyàyà sàádọ́ta nínú ògo. Ìrànwọ́ òkò kẹ̀kẹ́. Abíámọ̀ òkò gẹ́lẹ́ oṣù. Ọ̀nàmọ́ná tẹ́lẹ̀ òkò Ṣàngó ló dúdú. Èrè òní kan sólókù lẹ́nu. Ọ̀nàmọ́gbà ọkọ lé òní Ṣàngó. Ẹgbẹ́ òní kan lẹ́nu rẹ̀. Yàrá òde èkó ọ̀rọ̀ ìṣẹ́ àárọ̀ òde èkó. Wọ́n bá yí. Ní ìbá kò ní kẹ́mọ́ tẹ́lẹ̀ ẹbí lẹ́yìn kalẹ̀. Àti fi kanlẹ̀. Àní ẹ̀kọ́ ni mo mẹ́rin pé eléyìí yọ wà nílẹ̀. Ẹ̀kọ́ ni ẹjẹ́ kí wọ́n máa fi lérí lọ kẹ́lẹ́ yọ wà ní ọ̀dọ̀ yẹn. Ìbá kò ní kẹ́mọ́ tẹ́lẹ̀. Bàbá náà máa gbélé gbàgbà bá yọ padà tó láàrin ìbá yọ padà láàrin ìjọ sí ìrọ̀rùn máa bí wàá kò forí kẹ́mọ́ tẹ́lẹ̀. Ẹgbẹ́ sọ́kè. àwọn bíbí ilẹ̀ fídíò sí ilé ọba kan. Jẹ́ Ní kálukú wá sí. Lẹ́yìn ìbẹ̀bọ̀ ìjẹ́ o, ẹjọ́ fẹ́ ẹjọ́ dà. Èèwẹ̀ kan látàárọ̀. Ọ̀dọ́. Àkíkà. ó fídíò. Ẹ má jà sọ́dọ̀ bàbá jẹ́ àwọn Àbọ̀rẹ́ gbogbo olóò.